Toplotech rédíò ló ń tẹ́. Ọ̀lẹ́ rédíò tó sọ́kùtùwọ̀wọ̀ ẹ wá gbọ́. Èmi Tọ́pẹ́ Ibrahim gbẹ̀gẹ̀ wọ̀lúwa. Toplotech rédíò ló ń tẹ́. Ọ̀lẹ́ rédíò tó sọ́kùtùwọ̀wọ̀ ẹ wá gbọ́. Gíláàsì bẹ́ẹ̀. Àdúpẹ̀pẹ́ òkun. Ilẹ̀ ayé aláwùrábí tó so gbogbo wa pọ̀ kò ní bàjọ́ṣe gbogbo wa jẹ́. Èmi jẹ́ báwọn ìrà tí ó lọ́gbọ̀n nù. Toplotech rédíò náà láwa iléeṣẹ́ ẹlẹ́rọ àmìjìjì tá a sọ kalẹ̀ sí United Kingdom. Ìtọ́pẹ́ gbẹ̀gẹ̀ wọ̀lúwa o. Toplotech rédíò àgbà lẹ́tù ọmọdé làwó. Ọ̀lẹ́ rédíò tó sọ́kùtùwọ̀wọ̀. Èní lè ní jẹ́ ẹni abẹ̀ lọ́wọ́ ẹ̀. Lálẹ́ òlù àkùtùkù òwú nǹkan gbé nǹkan àná aláàárẹ̀ ó jàgbá. Ilẹ̀ Yorùbá tó gbé tí ń gbèsè. Torí lẹ́ni gangan láṣàṣọ lójú kíni lójú eégún gan tààrà. Ẹ bá ti rẹ́ni tó ń parọ́. Alẹ́lẹ́rìí ń fẹ́ ní kàbàǹkà. Táyé ṣe èyí gbogbo dé ìjọ wa tọ́wọ́. Lórí fóònù ẹ. Ìtàn ẹ̀sìn àdáyébá. Sí Google Play rẹ. Tá a mọ̀ sí ìṣẹ̀ṣe. Tàbórí ẹ. Traditional religion. Toplotech rédíò ní kò tẹ̀ o. Ńbo ló ti bẹ̀rẹ̀? Download tó wá gbọ́. Ńbo là ń lọ gan? Ńbo la dé dúró? Táyé ṣe eléyìí pọ̀ o. Ó pọ̀ o. Èmi Tọ́pẹ́. Mo lálejò pàtàkì lórí ètò yìí. Toplotech. Bákan náà mo sì tún ní ẹni bí ẹni èèyàn bí èèyàn. Àmọ̀fá lọ́tún lọ́sì obìnrin takuntakun. Àwọn ni wọ́n mọ̀ translate gbogbo tí màmá wa bá ń fi dá wa lóhùn lédè Yorùbá. Torí pé àwọn èèyàn wò wá káàkiri àgbáńlá ayé Amẹ́ríkà, Canada, Dublin tó fi dé Nàìjíríà wọ́n wò wá bẹ́ẹ̀. Toplotech rédíò òun náà la wà. Èní lè ní jẹ́ o. Ẹ wá nǹkan fìdílé. Gbàlàṣà ń ta rédíò tó ta gbangba lórí ìkànnì ayélujára. Toplotech rédíò gbogbo ètò gbogbo àṣà gbogbo ìròyìn báyé ṣe ń yí bó ṣe ń lọ là ń tẹ̀lé òkè lẹ́yẹ ń fọ̀hún. Toplotech rédíò ó já gerege ó làgàrà balẹ̀ bí kò ṣe é má gbọ́. Toplotech rédíò lórí Facebook live YouTube live pẹ̀lú TuneIn ẹ máa bá wa ká lọ àwa ni bàbá. Toplotech family yìí tí gbogbo wa ní kó máa gbọ́dọ̀ bàjẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbégbé. Toplotech rédíò àgbàló tó rò ó lọ ọba ló tẹ́ ní ẹ̀yìn fún. Toplotech rédíò omi ìgboro títì. Ó dára, ó rẹwà, ó dára, ó rẹwà. Àníṣe ìbọn Ọlọ́run ìbè èèyàn. Líǹkì tí mo fi ránṣẹ́ sí translator wa ẹ jọ̀ọ́ àwọn nìkan wọ́n láǹfààní láti lo líǹkì yẹn àti màmá wa. Màá fi líǹkì míì ránṣẹ́ tá a fi ránṣẹ́ sí gbogbo èèyàn òun náà ni mò ń ṣe lọ́wọ́ yìí. Ìṣẹ̀ṣe làgbà kágbàdo tó dáyé kinní kan ladìyẹ ń jẹ. Ìrìnàjò mi sílùú London o, àánú ni mo rí gbà o. Ìgbà tí mo wà ní Nàìjíríà o, wọ́n máa sọ wípé àwọn ará lóyìnbó yẹn wọ́n láwọn ò tọ̀ o. Ṣùgbọ́n ìgbà tí mo délùú London o, mo rí bó ṣe ń lọ, kì í ṣe pé wọ́n láwọn wàhálà tí wọ́n ń ṣe wọ́n tóró owó ni. Àníṣe ìṣẹ̀ṣe làgbà.
Lágbàdo tó dáyé kinní kan ladìyẹ ń jẹ. Ẹni débẹ̀ ló lè sọ ọ̀rọ̀ lọ́dọ̀. Alákẹ́ ló ní ṣe òtòrò owó náà. Àṣìṣe làárọ̀, àṣìṣe lálẹ́. Ìyá nípa pòpọ̀ ọ̀la mo ti fi líǹkì tá a máa sẹ́ǹdì sí gbogbo èèyàn tán bá fẹ́ darapọ̀ mọ́ wa láti máa gbọ́ through social media. Ṣùgbọ́n ní stúdíò líǹkì tó wà lọ́wọ́ màmá àti yín ẹ̀yin nìkan lẹ láǹfààní láti lò pẹ̀lú mi. Ó rẹwà. Ó dára. Ó rẹwà. Àmọ́ tó bá ṣọ̀lẹ. Kò lè débẹ̀ láì fún kankan délé. Àmọ́ tó bá ṣọ̀lẹ. Kò lè débẹ̀ láì fún kankan délé. Orí máa jẹ́ kára jó gbé sájò, kákéré òkò délé o. Tèmítọ́pẹ́ Isa Ìdòwú Abíọ́lá ọmọ Látúnjí Ibrahim lókè Ìbàdàn lé Olúyọ̀lé lèmi ń jẹ́. Ẹ̀yà rẹ̀ mi ní Nàìjíríà o, ẹ̀yà mi létí. Èmi náà lọ́mọ agbọ́sọ́sọ́ ogun mọ́sàn ọmọ agbọ́yàyà ogun mọ́yà. Ẹ̀jẹ̀ ti bẹ̀ gbọ́ mi. Bàbá kò wọ́n lọ́jọ́ sí Nàìjíríà o láti dìbò òyìnbó. Àníṣẹ́ lẹ́nìí lálọ́lù àkùtùkù òwú. Àwọn òṣìṣẹ́. Ìkógbè kan àná aláàárẹ̀ ó jàgbá. Àánú ṣe mí. Nígbà tí mo dé ní Ìbàdàn o, mo ní pé pólísì ìràkìtà ọmọ Nàìjíríà o, ó pọ̀ láàpọ̀jù. Ṣùgbọ́n kí n tó máa bá ètò yìí lọ wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n ní. Mo gbóṣù. Ewúrẹ́ tó wọlé tí ò kágò dẹran àmúṣọ àgùntàn tó wọlé tí ò kágò dẹran àmúpaléyà. Gbóṣù bá fún yín, mo gbóṣù bá. Èmi ṣèbà fájúnilọ mo ṣèbà fọlọ́dùmarè. Ẹ̀yin ọmọ. Ìbà ti wáyé ọjọ́ ìbà ti wọ̀ oòrùn. Bá fún yín. Ó ṣèbà gbogbo ẹ̀yin ìyá mi pátá òjókòó sórí odò parẹ́ mọ́dò. Ṣùgbà fún yín. Mo wá ṣèbà ẹ̀yin ìyá mi tẹ̀ ń wò mí. Ṣùgbà fún yín. Ẹ̀yin ìyá mi tẹ̀ ń gbọ́ mi. Mo ṣèbà gbogbo ọkùnrin pátá mo ṣèbà gbogbo ládéládé mo ṣèbà gbogbo ìjìgbà lẹ̀kẹ̀. Mo gbọ́ ṣùgbà fún yín. Mo sì gbà ládùúrà pé lágbára Ọlọ́run àní tẹnugbó bí ọ̀wọ̀ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń bẹ nílé odù. Ọ̀lọ́wọ́ yẹnu ẹ̀ máa yẹ. Àlejò pàtàkì náà ni mo ní àwọn ńlá lẹ́jà mi gbé. Gbogbo kinní yìí mo fẹ́ kó ti sẹ́ẹ̀tì wá. Fún yín. Ṣùgbà fún yín. Bẹ́ẹ̀ bá ń gbọ́ ọbabìnrin Ṣàngó àgbáyé kò pé méjì o. Ẹ má fi wéra wọn o. Nàìjíríà nílò ìbò mo gbóṣù. Ọlọ́run ló gbé fún wọn, Olódùmarè ló ní kó máa rí bẹ́ẹ̀. Ṣùgbà fún yín. Ìyá wa mo kí yín káàbọ̀ sórí ètò yìí. Ẹ bá ń káwọn aráalé mo kí yín káàbọ̀ sórí ètò yìí. Mo kí obìnrin bẹ́ẹ̀ ni mo kí olúlé mo kí àlejò kábíyèsí kádé kó pẹ́ lórí kí bàtà kẹ́ pẹ́ lẹ́sẹ̀ gbogbo rẹ̀ kẹ́sì ọba máa jẹ lóko mo kí tarúgbó mo kí tòṣùgbó o ìyá àbíyé mo kí ọ apènà mo kí yín o olúwo àgbágbá mìgọ̀mìgọ̀ mo kí yín mo wá kí àwọn ìyá mi ìpè ẹkú ìrọ̀lẹ́ ẹkú àtijọ́ àrí tí a ṣe o. Àṣẹ o. Ẹnu àgbà lóbi tí gbó. Ìyá wa èmi ọmọ yín mo gbà yín lálejò lórí wípé ilé ayé bó ṣe ń lọ yìí kò yé wa tó. Ṣé oníkálukú ń du tiẹ̀ eléyìí ló dáa jù tọ̀hún ló dáa jù ṣùgbọ́n awòye títí pé bó làwọn bàbá wa ṣe ń sin lọ́hùn tọ́lọ́hún gbọ́ tí ò sì sí wàhálà ń gbà náà ó ṣe wá jẹ́ láyé ìgbà tán lọ́làjú dé yìí gbogbo nǹkan wá lọ bó ṣe ń lọ yìí ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú ìyá wa ẹ bá wa dárúkọ yín gan mo fẹ́ ká yé ó mọ̀ yín ẹ bá ń kí gbogbo àwọn oríkì yín gbogbo àwọn oyè yín délé. Ẹ ṣeun èmi lọmọ ọba Ìkẹ́ Ọbalẹ́yẹ ọbabìnrin Ṣàngó àgbáyé táyé ṣe ilẹ̀ Ìbàdàn ìyálódù àwọ àgbáyé mo kí i pé ẹ kúlé
mo wá kí n mẹ́sàn-án mẹ́wàá èmi lọmọ wá èmi lọmọ ẹkùn èmi lọmọ apànájàre mo kí yín pé ẹ kúlé. ẹ káàbọ̀ máa ẹ kó wa jẹ̀pẹ́ ọjà abiyamọ tẹ́ ẹ sì fi ń pọ̀n wá ò ní í jà lágbára Ọlọ́run àṣẹ wà pé lẹ́nu yín kánrin kéṣe a bá ń sọ ń pa ìṣẹ̀ṣe bó o ní ìṣẹ̀ṣe ṣe dáyé gan. mo dúpẹ́ ìpè ẹ̀bí mi màá sì wá dá yín lóhùn. Ìṣẹ̀ṣe òun là gbà ìṣẹ̀ṣe là gbà gbogbo olúwa ń bọ̀ eléyìí ń bọ̀ kódà ìṣẹ̀ṣe là gbà ní Nàìjíríà o gbogbo ló wá lọ ní àgbáyé pátápátá Ifẹ̀ náà mọ̀ tí lọ Ifẹ̀ òòyè Ọ̀jájá tù ẹni ìtàn Ògúnùsì ẹkú àgbà wàá gbégbá àgbà tírun o àṣẹ ẹni ṣẹ́kú àṣẹ bàbá mi wọn ríṣẹkú gun wọn ríṣẹkú àkàlà ríṣẹkú ọmọ ní gélégélé ò ní ṣẹkú àṣẹ adéǹgbélé olórí ẹni wọ Ọlọ́run àṣẹ ìrùkẹ̀rẹ̀ mú kú ọkùnrin ládàmọ́ ọlá àṣẹ bàtà ọ̀sẹ̀ rẹ máa gbogbo ẹni dààmú nítorí wípé ìṣẹ̀ṣe láàgbà tán bá ní ọdẹ lè fẹ̀ ìbò ojú rere ti máa lé ayé ó mọ̀ wá ń bẹ̀ tán bá ní ilé fárọ̀kì ó mọ̀ wá ń bẹ̀ òkè tàṣẹmọ́ ni tán bá ní ká lọ sílé Odùduwà ẹwà tuntun àpèrè ó mọ̀ wá ń bẹ̀ ni ẹ wá ní ká lọ sílé Ọbàtálá ọmọ tí mọrí ọmọ tuntun ẹ̀dá mọrí ọmọ tuntun ní ìwàrún ó mọ̀ wá ń bẹ̀ ni mo wá wo gbogbo ìmọ̀lẹ̀ tó wà lóde ayé ibẹ̀ náà rọ̀ sí lógbọ̀n ọ̀rọ̀ oníkálukú ṣe tiẹ̀ wọ́n wá ṣetán láti pín ìmọ̀lẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáde lọ́kọ̀ọ̀kan ọba bẹ̀rẹ̀ sí ní jáde pẹ̀lú hàn oníkálukú àdúgbò Ifẹ̀ ní gbogbo ayé ti pín lọ o. Ifẹ̀ ní gbogbo ayé ti pín lọ bẹ́ẹ̀ni ó túmọ̀ sí pé kì í ṣe pé bóyá Ísírẹ́lì àbí Mẹ́kà àbí Jerúsálẹ́mù. rárá mo sọ fọ́mọ gbogbo àgbáyé pé ká má fọwọ́ sí ìdílé ilé bàbá rẹ̀ à ẹ má jẹ́ kí àlejò tá a gbà borílé díẹ̀ ẹ jẹ́ ká jẹ́wọ́ ife ìfẹ́ bàbá rẹ̀ á fi ṣe lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ ká lo ìfẹ́ wò ìfẹ́ ni babaláwo fi bímọ ìfẹ́ ló mímú kó onígbàgbọ́ ìfẹ́ ló fi bímọ kó mú kó mùsùlùmí ìfẹ́ òun náà ní ká ẹ jẹ́ àpadà sí ẹ má jẹ́ abalẹ̀ jẹ́ torí ọ̀pẹ dọ́pin ní àná ó ti wà nílé Ifẹ̀ ẹ̀pọ̀ ọgọ́rùn dọ́pin ní àná ó ti wà nílé Ifẹ̀ tó wù. ìyá wa mi ò tó dọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. ẹ ṣeun. tá a bá wá wò ó ṣáláńwọ̀ funfun lọ́lọ́run kọ́ dání àbí aláwọ̀ dúdú ṣé ilẹ̀ Yorùbá nílé ayé ti bẹ̀rẹ̀ ni àbí ìlú òyìnbó làhàn mí ẹ bá a là á. Toplotech, the Prime Minister. Ekale. For those that have been listening and joined in so far, Mama's been greeting and utilizing and letting us know where she comes from, but also saying the importance back to Prime Minister's questions that Ile-Ife is like the first stopping point for all of us as Oduduwa children. For all of us that recognize ourselves as Oníṣẹ̀ṣe, Ifá devotees, Oníṣàngó, Ọlọ́ṣun, Ọlọ́bàtálá, Ile-Ife
is our first grounding and first stopping point. And she's also explained why. So I'm just taking this time to basically translate what she said so far. And Mama has made the importance that she always says, Yalodu Agbaye says, we need to recognize that our forefathers and our ancestors used love to gather everything that we have in our disposition today. But why have we deviated from that love and expecting to get the same results? So the Prime Minister, Toplotech, just asked a question to say that as Onisheshe, he asked the creation story, which he has explained and showed the basis of us. But at the end of the day, what is Isese all about? ẹ ṣe tí ọ rí nǹkan tẹ́ ẹ bí mi bẹ́ẹ̀ ni ìyá wa. ìfẹ́ ni òun là kọjá òkun nítorí wípé bí ọlẹ́kálùkù ti rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o nàìjíríà rí àná ìfẹ́ ni ní gbogbo ayé ti lọ o a lọ láti bòmílẹ̀ kò ń sóyìnbó láyé kọ́kọ́ dá o kì í ṣòyìnbó rárá lọ́lọ́run o kọ́ dá. rárá o rárá o ìfẹ́ ni ní gbogbo ayé ti kún lọ pátá Ifẹ̀ ní gbogbo ayé ti lọ pátá. bẹ́ẹ̀ ni nítorí wípé gbogbo ìlú mo dé ní kọ́ńtì èmi Ọ̀jájátù àti gbogbo ọba àti gbogbo èèyàn àjọ lọ sí Brazil mo sọ pé ọmọ bàbá àwọn dé ni mo sọ pé ilé gangan àwọn ń lọ ọbẹ̀ ọkúkú débẹ̀ wọ́n sì bá Ọ̀jájá nínú ilé mo wá wòlú ibi mo dé tó ní tí wọ́n sọ wípé kì í ṣe Nàìjíríà náà báwọn mo lọ Kútọnù ó kù ṣàṣà tí mi ò tí kú kí wàá ló dé tí ara àwa gangan wá ń gbógun ti ara ria Ibi náà nítorí lójú mi ara wa gangan ló ń gbógun ti ara ria a ti gbàgbé ìfẹ́ àkọ́kọ́ ẹ jọ̀ọ́ ọmọ Nàìjíríà ẹ jẹ́ á ronú o ẹ jẹ́ á ronú o ìṣẹ̀ṣe la gbà o ẹ̀rọ o àní rógbó àní ríjà mọ́lẹ̀ o àní ríjà mọ́lẹ̀ o mo ní Nàìjíríà àní ríjà mọ́lẹ̀ o Àṣẹ wá, àṣẹ. nítorí wípé àti kọsẹ̀ gbó àwọn tó kọ́kọ́ dé tó jẹ́ irun orí tá a wá ní bàtà ní kó wọ̀ pẹ́pẹ́ ṣó ṣeé ṣe sá ẹ wá sọ ọ́n dìbí ẹ sọ ọ́n dọ̀pọ̀ ẹ jọ̀ọ́ ọmọ ayé lòdì tó mi rí o omi láàbù wò omi láàbù mú wọ́n ní adágún gbọ́ àgbo ni o wọ́n ní àgbàrá àgbo ni wọ́n mọ̀ ní kò sí mọ́ ní ìsìnmọ́ nǹkan tí ọmọ Nàìjíríà fẹ́ ṣe àbí ọmọ ìlú òyìnbó kan àbáláwọ̀ funfun tó fẹ́ ṣe tó fẹ́ gbàgbé omi. ẹ jẹ́ á ronú. ìyá wa níbi tí ẹ bá dé yìí ẹ pẹ́ fún wa ẹ kò wá jẹ pẹ́. Àṣẹ wá. Ní ìsìn ẹ ti jẹ́ kó yé wa wípé aláwọ̀ dúdú pàápàá ọmọ Yorùbá ọmọ Oòduà lọ́lọ́run kọ́ ṣẹ̀dá ṣọ́kùnrin wa lọ́lọ́run kọ́ dá ní àbóbìnrin ká mọ̀ mú bẹ́ẹ̀. Kí ìyá wa tó wá dáhùn ìbéèrè yẹn, ṣeun Toplotech,
for those of us that are online following this show that don't speak Yoruba as a native language, so Prime Minister was asking Iyalojo Agbaye that is it our colonial masters, the white man, the Oyibo, as we know it in Yoruba, that Olodumare first created? And she told us that no, that is not the case. That she traveled to many countries, but she went to Brazil with Oni Ife or Jaja. And when she got to Brazil, the Brazilian descendants who identifies Onisheshe and Omo Yoruba said, "Welcome, Omo Yawa." That means my mother's child. Welcome. And in many Odufa and in many stanzas we can find that actually no, Olodumare did not in creation story create the white man first. So they have no supremacy over us. ẹ ṣe Ọ̀dà. ṣé àkọ́kọ́ dá Bẹ́ẹ̀. ó dá ọkùnrin ó dá obìnrin nù kì í ṣe pé ó dá nìkan dá ọkùnrin kì í ṣe pé obìnrin nìkan dúró kì í ṣe pé ọkùnrin nìkan dúró bó ṣe dá oníkálukú ọ̀tọ̀. Ṣé ẹ mọ̀ pé ìyá wa ẹ má ní mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu nínú àwọn ìwé ẹ̀sìn wọ́n ní Ádámọ̀ lọ́lọ́run kọ́ dá ọkùnrin ni ìdílé ní ọkùnrin ni ṣùgbọ́n nínú ìṣẹ̀ṣe tó yẹ ti ń yé wa ní ìsìn pé Ádámọ̀ tí wọ́n ń sọ yẹn nínú ìṣẹ̀ṣe ó ti ń yé wa pé àwọn ọmọ Odùduwà àwọn ọmọ Yorùbá lọ́lọ́run kọ́ dá tàwa lọ́lọ́run tọkùnrin lọ́lọ́run kọ́ yàn ní àbóbìnrin. Ọbàtálá Ọbàtásà àlámọ̀ tí mo lé ọmọ tuntun ẹni tó dá mi tá a mẹni tó ga òun ló mọ̀ bó ṣe dá àwáwí ẹ mọ̀ pé èsì gbígbé Ifá ti wà gbogbo orúnmọlẹ̀ ti wà Ṣọ̀pọ̀nná ti wà gbogbo ni ó ti dúró lọ wámúwámú kan tó ní ọ̀rọ̀ Ádámù àti Ifá ó ṣàlẹ́ nìkan tó tú sí ilé ara rẹ̀ àbí Ọ̀ṣun kì í ṣobìnrin ni Yemọja ṣé kì í ṣobìnrin ni obìnrin ni Ọya ṣé kì í ṣobìnrin ni obìnrin ni Ọbà ṣé kì í ṣobìnrin ni bẹ́ẹ̀ náà lọkùnrin ti wà Ògúdú èdè oníwọ̀kú àdó gẹ́gẹ́ tó rún mọ́ lóògùn dànù gbogbo ní ọ̀nà ló ti wà lọ́pọ̀ọ̀pọ̀ ọ̀gbìn láti wà bàbá àgbẹ̀bìrì wíwá sílé ayé òun ló fi dàbàrú ọ̀nìyàn òun ni mo ṣe béèrè lọ ẹ̀dá ike nígbà tẹ́ ẹ sùn lálẹ́ àná níbo lẹ lọ níbo lẹ sí ìfẹ́ ẹ̀dá gangan ó dà mo tún béèrè lọ ẹ̀dá ike kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ́la gangan ọmọ ayé ẹ ronú o ẹ já ronú o. So basically, sorry. Yeah, go ahead. Translate here. Okay. So the Prime Minister was asking Mama after the question of who Olodumare first created, that who is the first created gender? Is it male or is it female? And Mama was showing that as the male has their place, so does the female has their place. But when we look at different Orishas first, a female, we look at Oshun, we look at Yemoja, we look at Oya, we look at Oba, they're not all female. And the Prime Minister answered yes. So therefore showing the seniority of who came first and who is where. However, Mama said that she wants to pose a question to us all as beings.
When you went to sleep last night, where did you go? What happened in your sleep state? Can you come back and say? And even so, can you influence what happens? And also, do you know where you're going tonight? And what will happen tomorrow? ẹ ṣe púpọ̀ tá a bá wá wò ó màmá wa àwọn òjíṣẹ́ wo lọ́lọ́run rán sílẹ̀ Yorùbá tó jẹ́ òjíṣẹ́ eléyìí ìtàn Mósè à ń gbọ́ ìtàn ànábì Mọ́mọ́ à ń gbọ́ ìtàn Jésù Kristi à ń gbọ́ ṣùgbọ́n ó ní àwọn òjíṣẹ́ tọ́lọ́run rán sílẹ̀ Yorùbá ó ṣàní báwọn bàbá wa ṣe ń bẹ Ọlọ́run gbà náà. Òjíṣẹ́ náà ni mo kúkú fẹnu ẹ bà lẹ́dẹ́ díẹ̀díẹ̀ ni nítorí pé wo ìjíjẹ àkọ́kọ́ jẹ ẹ mọ̀ pé ìyẹn ọkùnrin ló sí tí o mọ̀ pé kò ṣeé ṣe obìnrin gbà wọ́n ní kó lọ tú fọ́dá obìnrin gbà ó ṣe é o láàrin wàhálà gbogbo wọn jẹ ọmọ ìfẹ́ yẹn náà ń bá bọ̀ tí wọn ò bá rómi wọn ò lè lọ tí wọn ò bá rógun kò sọ́nà yíyẹ Èṣù òun ló kọ́kọ́ rọwọ́ àná ìran obìnrin ọba ní Ọ̀ṣun ní oníkálukú wà lọ́tọ̀ọ̀tọ̀ tiẹ̀ kó tó di wípé àwọn yẹn bímọ. Tí irú èmi bá fẹ́ sọ̀rọ̀ báyìí màá sọ pé kábíyèsí Ṣàngó. Kábíyèsí o. Àní kábíyèsí bàbá ní Olúkúnrán ẹ̀kọ̀ọ̀kọ̀. Kábíyèsí o. Iná gorí ilé fẹjú. Kábíyèsí o. Àkàtà yárìyárì ẹkùn ọkọ yá. Kábíyèsí o. Nítorí pé kí ni ìran gbogbo bàbá tèmi ní nílé ìyá mi ìran gbogbo Ṣàngó ni àtìfá nílé bàbá mi Ṣàngó ni àtìfá Ọ̀ṣun ni nítorí pé ìyá ó bí tó bí mi ọmọ ọ̀tún Ògúndé ni Lálékúṣọ́ mo mọlé o mo mọ gbọ̀ngàn mo moko Ṣàngó là ẹ bọ níbẹ̀ Ifá nà ẹ bọ níbẹ̀ à ń dùn lẹ́yìn lé gígùn tíà gbọ̀ngàn òkè gbọ̀ngàn sàlẹ̀ nígbìrú mi dẹ̀ tí máa gba Ṣàngó àní ṣe wèrè ọmọ ayé ẹ̀rọ onímọ̀ ògbèrè ti pọ̀ nígboro ẹ̀rọ onú o a mọ̀ pé oríṣiríṣi nǹkan tó ń fà yìí a mọ̀ pé ó ń pààyàn ni a mọ̀ pé ó ń yanu níwèrè ni kí ló dé gangan tí ọmọ rẹ̀ á fẹ́ mú nígbà mọ̀ pé ilé pani ilé yanu níwèrè àrònú o torí pé kò sẹ́ni tó mọ ẹ̀ṣẹ̀ ìbáyé rẹ̀ kò sẹ́ni tó tẹ ẹ̀ṣẹ̀ ìbáyé ènìyàn kásá máa sọ pé ibi ayé bá ti dorúkọ ẹja dorúkọ ìjọ wo la fẹ́ dorí fọ́dà. Ibi ayé bá ti bá ní náà bọ́n ti ń pín náà ní ká máa bá wọn ṣe lọ. ọmọ ìgbà àjàgbẹ́rẹ́ ni. So Mama was just explaining that based on the questions that's been asked, I'm going to go back to front. So she's talking about our youth and what state our country is in right now, our communities are in. If our children know that taking narcotics is going to send them the wrong way, why are they continuing to take it? And we as elders, as men, women, mothers, fathers, are we really sitting down to consider what is happening in our community and the way forward? Mama keeps on employing us to think, sit down, analyze, challenge your mindset. What are you contributing to your community? What changes can you make? We are slowly, as the people, being eradicated by the so-called life choices we make, feeling that we're being fashionable. Whatever the world is doing, let's follow them and do, and that's not the way forward. We all have a part to play. But Mama keeps on employing us. Iyaloju Agbaye says, ask yourself, what part are you playing? What are you contributing?
And as part of the question that I asked our great mother is that, who are the messengers? Who are the messengers that God sent to the Yoruba land? We've understand that the first creation is from Yoruba land, and which is started the journey from Ile-Ife. And from there, everybody, there is an expansion of life. But to be continued about the program, let's quickly go to the adverse section, coming back about it. ọmọdé náà ni. ó kẹ́jú lọ́sàn-án ó bá ènìyàn lóru. tọ́jú jíjẹ mi mọ́ kàdí dáadáa ọkọlájà. ẹni tó gbéga láyé mọ́. gbangba làṣà ń ta rédíò tó ta gbangba gbangba lórí ìkànnì ayélujára Toplotech rédíò, gbogbo ètò, gbogbo àṣà, gbogbo ìròyìn báyé ṣe ń yí bó ṣe ń lọ là ń tẹ̀lé, òkè òkè lẹ́yẹ ń fọ̀hún. Toplotech rédíò ó já gèrègè ó làgàrà balẹ̀ bí kò ṣe é má gbọ́. Toplotech rédíò lórí Facebook live, YouTube live pẹ̀lú TuneIn. ẹ máa bá wa ká lọ, àwa ni bàbá. Thank you, everybody. Thank you, the listeners. I appreciate everyone. Mo dúpẹ́ pẹ́ òkun. Ìlẹ́yẹ aláwùrábí tó so gbogbo wa kò ní bàjọ́ ṣe gbogbo wa jẹ́. Olórí Adékẹ́mi Bọ́dúnrìn mo kí yín ń bẹ̀. Olórí Ìtọ́pẹ́ Àpé, Joy Adésànyà, gbogbo yín pátá náà làkí. Láti tẹ̀síwájú lórí ètò yìí, gẹ́gẹ́ bí ìbéèrè tí mo ti béèrè, I will allow my lovely sister, auntie, Yanifa Popola, to mention all the messengers that God sent to the universe from Yoruba side. Thank you very much, Prime Minister. So we have who we know as Orunmila Barapetu, who is Ashiwaju Wajulo Ninu Shoshi. Is that the first messenger? So for me, the first person Eledumare Kokoda created by Eledumare is Aye, who was a female. That is the first creation. That's the first creation. Is the messenger is female. This is where a lot of lies have already been told to us for us to accept, and it's not actually the truth of it. So the first messenger is Aye. Aye. And when we look at the Odufa or Share Tura, is where we said when Eledumare Toron Ikokoleru Mole Latorun Wasile Aye. Let me. So I'm going to translate it in English. Let's translate it a bit. Okay, all right, yeah. The difference between Aye and Ile Aye. There is a big difference. There's a big so difference. Ile Aye is what we know as the earth, the world, but also governed by Mother Earth, Ile. But we'll go on to that another day. And Aye is the, if you like, primordial being that Eledumare first created was female, called Aye. And everybody can find it in the creation story also written by my father, which I've shared many times online. And then from that going on, when we look into Oshe Tura the Odu, Oshe Lotun, Otura Losi, it talks about the Okokoleru Mole that Olodumare sent to come and create the world. Amongst them was Ogun, amongst them was Oshanla. You know, they were called different names. Amongst them was Barakwetu Orunmila. You know, we had Baba Jegi Jegi, Baba Momi Momi. There's a reason why they were called that in the story. Okay. All this creation, are they human being or jinn or spirit? We don't have anything in Isese called jinn. Okay. Because to us, jinn, again, when you look at it in terms of even the colonial master and the dictionary, jinn also translates to something demonic. We don't have that. Hence why we also have the program Eshu is not Satan. Because our Eshu Olalu is not Satanic.
Because He's I'm not still going Satan. to that aspect. Yeah. You understand? That is why I firstly want to know, I want people to know, the viewers and the listeners, to know the messengers. Because I used to tell a lot that the little I know about Yoruba's creation is that we have messengers, and there is a way our forefathers serving God before the foreign religion or the borrowed religion. So it's look that, let us know, list the names of all these messengers so that people will understand that they are human beings like us, but they serve God. They are So empowered. there's a difference, Different. Prime Minister. Sorry to cut you. Okay. We have what is known as Orisha, which our mothers have taught us. Any Orisha da. I will explain that in a minute. Then we have Irumoles that are primordial beings. So Irumoles are not born. They have no mother, they have no father. Okay. They are the most designed by Elodumare, created by Elodumare for a purpose. And then you have Orisha da Orisha, which are people like you and I that were born, have a mother and father. They lived an extraordinary life, and when they passed or transited, shall I say, they became an Orisha. And Orisha da. Okay. So what we're saying is the Tromodos being be like an angel that they have no father, they have no mother, they are created specially for a purpose. Yes, exactly. Okay. Thank you so much for that aspect. Now, let's do it gradually. Mama wa, ma bere yìí, ilé ayé bó ṣe ń lọ yìí. Bó ṣe ń lọ yìí. Àwọn kan ní àwa là ò sí bàbá bíi tàtijọ́. Àwa là ṣe ń tó yẹ ká ṣe. Ṣùgbọ́n bó ló ṣe wá jẹ́ tó jẹ́ wípé ibi tí ṣẹ̀ṣe wà. Ṣé ká ní àwọn bàbá wa wọ́n ń gbé pamọ́ ni wọ́n fi hàn sí gbangba? Torí àwọn ọ̀pọ̀lọpọ̀ irọ́ ti lọ o. Tí ò sì yé ọ̀pọ̀lọpọ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ pé ẹni tó bá ti ń ṣèṣẹ̀ṣe, ẹni iná ni o. Níbo ni iná gan? Kí ni, ṣé iná wà nínú ìṣẹ̀ṣe? Àbí ṣé ká pè lọ́run àpáàdì? Wọ́n ní iná Jahannama, iná ìmí o. Kí ni ìhàwo ni ìṣẹ̀ṣe kọ sí àwọn kinní yìí? Èmi ò rí iná níbi ìṣẹ̀ṣe. Mi ì rí iná kankan. Nítorí pé kò sẹ́ni tó lọ sọ́run kó padà wáyé kó wí ilé ayé ọ̀run dá o, jẹ́ kóun wá jábọ̀. Ìyẹn náà ló wí kàn bá ti lọ sọ́run, kàn bá ti ṣe oyè àṣẹ kàn lọ, ìyẹn nìkan láàdọ́run. Èmi ò rí sí o, èmi ní oníṣẹ̀ṣe gangan ló nígbàgbọ́. Nítorí kó o bá rí ìyára àpè lábò òòṣà, tá a bá ẹ lọ́gọ́rùn-ún kọ́ọ̀pù kan ṣoṣo àá fẹ́ mú mi. Ǹjẹ́ o lè ṣe bẹ́ẹ̀? Mi ì rí iná o. Ọní bá pe iná, òun nu náà dá lóhùn. Nítorí ẹ̀sọ́ ni yẹ́ tọrọ òun kẹ́ ẹ mọ́ rí. Kò sẹ́ni tó lè tọrọ nǹkan kan mọ́ rí. Ṣùgbọ́n mo mọ̀ pé Olúfẹ́ràn ẹ̀ kò òkè. Ìbínú Elédùmarè. Ọní bá ẹ wá o, ó yé rì. Bọ́yá tàbí mọ̀nàmọ́ná. Ọní bá tọrọ rẹ̀. Ìgbìmọ̀ bá jí wọn ni kí méde ègbú. Ṣé omi ìrìnà ní ìṣẹ̀ṣe? Ìyá gan ni túra. Kò sí tó jẹ́ ń yẹ ká ṣe gan. Ọ̀run àpáàdì. Ń yẹ ká ṣe làásè. Ń yẹ ká ṣe àmọ̀ ṣe. Àmọ̀ bá a ṣe tó. Ẹ jẹ́ àmọ̀ bá a ṣe mọ́. Kí ló yẹ ká ṣe gan ìyá wa? Òun náà ni kéèyàn rántí sí ọní bí ènìyàn. Wọ́n ní orí ẹni nìṣẹ̀ṣe ẹni, bàbá ẹni nìṣẹ̀ṣe ẹni, ìyá ẹni nìṣẹ̀ṣe ẹni.
ṣùgbọ́n oníkálukú ti dá Ìṣẹ̀ṣe tara rẹ̀ sí wọn ò mọ bàbá rẹ̀ ọmọ dẹ̀ mọ ìyá rẹ̀ ọmọ. ṣé bàbá tó bí ìyàn ni wọ́n ń sọ ń pa ẹ̀ ni àbí ìyá tó bí ìyàn àbí. ìpín téèyàn yàn látọ̀run ẹjọ́ irun orí ṣé wọ́n mọ̀ túmọ̀ rẹ̀ ni. kéèyàn sọ pé òun farun bẹ́ẹ̀ òun wá farun orí òun tán kò wù mọ́. Ìṣẹ̀ṣe ni ẹ wò ìkànnà ọwọ́ séèyàn lè rèrèrèrè kó tán. kò sí. Ìṣẹ̀ṣe ni ẹ tún lọ síbi tẹsẹ̀. Ìṣẹ̀ṣe ni orí ẹni gangan òun ni ìṣẹ̀ṣe ẹni kọ́níkálùkù béèrè ibi orí rẹ̀ wà. Ọlọ́run má jẹ́ àrìn kọjá orí. àṣẹ àṣẹ àṣẹ. tàbá wá wò ó ìyá wa bí ìlú ṣe wá ń lọ yìí láyé ìgbà tán bá fọba jẹ àṣẹ tọba bá pa náà ó ń ṣẹlọ náà kò rí bẹ́ẹ̀ mọ́ kí ló dé. ẹ jọ ìyá wa ẹ má bínú kí ìyá wa tó dáhùn ìbéèrè yẹn Prime Minister. I just want to explain again what has been said so far to those that are watching and listening and following. The Prime Minister Toplotech asked Iyalodu Agbaye a question about heaven and hell. You know, what is our own understanding within Isese of heaven and hell? And Iyalodu, right there, as our mother said something. She said, no one has died or transited and gone to heaven and come back and told us that there is a heaven and hell and this is what they do there. And actually within Isese, which is our tradition, which the Odufa talks about, Babeni Isese, Yeni Isese, Isese Lambolo Tufekato Borisha. Our mother, our father is one's tradition, is your identity, it's your sense of belonging, it's where you come from. A man's genitalia is Isese. A woman's genitalia is her Isese. So won't go into that too much now. So our Isese, that we are actually the ones that are pure of minds and of hearts. And there is no concept in Isese of heaven and hell. We don't believe in a hell, but you know, dying, burning in hellfire. But however, there is a thing of karmatic. We have karma. Whatever you do, you cannot, like I keep saying to people, you cannot go and plant corn and reap beans. Whatever you plant is what you shall reap. And actually, Onisheshe, when Mama talks about us being pure of mind and heart, a lot of people, but it sounds a bit like Christian Muslim, what they say. No, it's completely different in the sense that whatever you do on this earth plane that we are all in, this is where you will start your karma. And karma knows everybody's door. You cannot go and do wrong to your fellow human beings and then go to Shango and be like, Shango, forgive me. You will surely reap what it is you sow. So the next question that the Prime Minister, just before Mama answers, asked her is that, you know, long ago, when things were the way they were supposed to be, when a king was installed and went through their rites of passage, they had the ashe, the manifestation on their tongue, on their mouth, but it appears that now it is no longer so. Why is that so? So I will allow our mother to answer, then I will translate. Thank you. Ẹ ṣe question tẹ́ béèrè yẹn. Bẹ́ẹ̀ni ìyá wa. Mi tí ní dáhùn. Ìyá wa. Ẹ wo nǹkan tí mi fi ní tí dáhùn ni wípé ẹjífẹ́ wà. Ẹ jẹ́ ká gbélé ayé gún. Ká tó dáhùn sí àrùn. Nítorí lùgbìn irú rẹ̀ adé ayé. Kàn bá ṣe àlè ìyàwó ọba, wọn ló gàbà.
ṣùgbọ́n nísìnyí wọ́n ló ní ètùtù so ọ̀rọ̀ ò tí ì kan èèyàn ọlọ́mọdé àfọ ara rẹ̀ afa wàhálà síra rẹ̀ alọ́rùn àṣẹ o. àṣẹ o. kọ́lọ́run elédùmarè kẹ́ bá a tọ́ nàìjíríà àṣẹ ká mọ̀ ṣe bọ́n ṣe iṣẹ́ àṣẹ. mi ní sọ jù yẹn lọ. Ó dà ìyá wa. So our mother just said to the Prime Minister that the question when it comes to kingship and the Asher manifestation, she will not answer it just now. So this is something you guys have to wait for another day. And she says that the reason is that there's a lot of things that have gone wrong, but it's also, without me kind of going into it, how do we correct that? There are certain things that an Olori, the queen of a king, dare not do in days of age, that now it's all upside down. But she said, first of all, let us repair ourselves as human beings, human becoming, before we start to approach the issue of our kings or elders. Let us look at ourselves and sweep our houses first. Ó dà ìyá wa síwájú sí ẹ pẹ́ fún wa o. Àṣà pẹ̀lẹ́ àṣẹ o. Tí èèyàn bá papòdà ibo ló ń lọ. ìwà lẹ̀ṣà gbogbo lílọ bíbọ̀ rẹ̀ a ilẹ̀ ló ní a ìyá olúlé ọ̀sìn ọ̀rà lọ́nìí àgbàlagbòdà ìyá mi lọ́nìí mi tí ì rí ènìyàn kan ṣiṣẹ́ òfurufú rí bí Elédùmarè bá ṣe béèrè ẹ̀mí kọ́ fún ìyókù di tilẹ̀. ẹ bo wálẹ̀ mi ń lọ. òun náà ni mo ṣe sọ fún ọ lẹ́ẹ̀kan mo ti sọ lẹ́ẹ̀kan yìí pé ẹni tó dá ni tá a mẹni tó dá òun náà làdìtú rẹ yé àdìtú Elédùmarè ni àdìtú ló fi yé alíbo oorun àdìtú ló mú akáàfi lóyún sínú tó fi dọ́mọ ọ̀nà wo li ọmọ gbà kó fi wá sóde ayé àdìtú ni. bó o lẹ̀mí ṣe dárò ọmọ. òun náà ni mò ń sọ àdìtú ni. ọ̀gá ó lágbára ó fa kìkì ẹ rí i pé ọ̀rọ̀ náà ó tako làákàyè. bẹ́ẹ̀ni. torí wípé gbogbo ẹ̀ àdìtú ni. àdìtú lè Elédùmarè fi ṣe. gbogbo ẹ̀ àdìtú. tá a bá wá wò ìyá wa ẹ jẹ́ á sọ nípa orí. Kẹ́ tó lọ sí di orí, Toplotech, let me just translate what Mama said. So the Prime Minister Toplotech asked Iyalodu a question about us as a being. And when somebody transits, we don't die, we transit, we become an ancestor. But he asked Mama the question, where do we go? Where does our soul go? Where does our spirit go? And like she said, Aditu is like something that is hidden by Eledumare. Because Eledumare that created this, the primordial beings, who then came from the Orishas and stuff like that, was not created by none. It's an energy. Eledumare is not a he, she's not a she. We cannot quantify Eledumare by gender. So therefore, if at the end of the day, Eledumare that created us or created the Irumoles or Orishas is not created by none, it is something that is hidden in the bosom of Eledumare that we do not know how. But we know that when people leave, they are not dying, but transiting to become an ancestors upon which we stand upon their shoulders to stand taller. Ẹ ṣé púpọ̀. Ìyá wa, èmi àti ìyàwó mi, a máa ń fi ọ̀rọ̀ kan jomitọ̀ pé kí ló dé tó yẹ pé Ọlọ́run máa ń wo àwọn èèyàn, wọ́n á dẹ̀ ṣe búburú fẹ́lòmíì, wọ́n á dẹ̀ rí ṣe, ẹni yẹn ò dẹ̀ ṣe wọ́n. Kí lẹ lè bá wa rí sọ sílẹ̀ yìí?
Ọní báyìí ṣe bíburú àgbẹ̀san búburú. Gbẹ́ tán wá ṣe búburú yẹn fún kọ́. Ọlọ́run kàn yín wo náà ni. Ọlọ́run wo ni. Ọlọ́run wò. Kò sí èèyàn tó máa ti pa idà pa ènìyàn tí wọn ò ní ti pa idà pa. Mi ètí ìrẹ́ni tó máa ní nìyẹn lóògùn ká kú kóun á lọ bọ̀rọ̀ kìnní. Ṣùgbọ́n kí wá ló fà tọ́lọ́run fún ẹni tí bí ẹni yẹn ṣe láti ṣe ẹlòmíì láburú. Kí ni ìyá gan fi ṣe rárẹ̀ abẹ́ ẹ̀kọ́ rí? Wọ́n á fi ṣe rárẹ̀ náà lójú láyé àtijọ́ kó lulé bá sùsù nù lé báyìí. Kí ò lè bá dé láyé àtijọ́ àyè kí ìjòkó síbẹ̀ ni. Àbí? Ṣó lè yí padà? Láyé àtijọ́ ọmọ yẹ́dakú kan ẹlẹ́yẹ kan lọ́fẹ́ gbé ẹjọ́ ẹ bá mi mẹ́kọ̀ọ́ kan níbẹ̀ ni kán dẹ̀ fi lérí nǹkan báyìí kẹ́lẹ́yẹ nìdẹ kọ́ ọ̀dẹ̀ wo lójúkorojú kan dé gbé kọ́mọ nìdẹ yìí serú rẹ̀ wà mọ́nu. Nígbà bá fi tinútinú gba nǹkan tí àgàn bá wá sóde ayé. Bó o ní ìṣẹ̀lẹ̀ ibi ṣe ní ìṣẹ̀lẹ̀ sí ẹ. Ẹ gbà bẹ́ẹ̀ èmi máa ń sọ pé bínú mi bá ṣe rí nìkan lọ́n ṣẹ̀san fún mi. Bí mo bá ṣe ro tọ́mọ èèyàn sí kọ́ lọ́n ṣẹ̀san fún mi kì í ṣe gbogbo èèyàn náà. Mo dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó sọ pé tóun bá ṣẹ̀tàn Ọlọ́run á dáríjì ìjọ mélòó lòun fẹ́ fi gbà àwẹ̀. Ó ti gbàgbé mọ̀ pé kò sẹ́ni tó lọ sọ́run tó padà wá sọ fún lóde ayé yìí pé Ọlọ́run dáríjì. Nítorí mo rí ọkùnrin kan ó ní fìnà dání ó ní mógùn dání ó ní àfúnjẹ dání kò sí mẹ́tẹ̀ẹ̀ta nì tí èèyàn bá ti bọ́ sọ́wọ́ rẹ̀ tó bá ti fúnjẹ báyìí ọ̀run ni. Tó bá jẹ́ mógùn ni kéyìn rẹ̀ kọ́ bá ti yẹ dágbáwú ọ̀run ni. Bó tó bá ti yẹ fìnà dènìyàn báyìí tó bá ti sẹ́wọ́ ẹ̀jẹ̀ ọdìjọba kúkẹ́ tó náà. Ẹjọ́ ìyára gbọ́ palẹ̀ ṣọ́ọ̀ṣì rẹ̀ ni fún ìjó mọ̀kúnmọ̀kún. Ṣùgbọ́n nígbè Ọlọ́run mú níbẹ̀ fún un. Ó ti fìnà dọmọ ọlọ́mọ rẹ̀ dí. Ó ti rò pé ọmọ yẹn wá lásídẹ́ǹtì. Ó ti rò pé ó ti kó fìnà nìyẹn. Ẹ mọ̀ bí ásídẹ́ǹtì lọ ní. Ló bá lọ sóko. Oògùn rẹ̀ lọ gbọ́sẹ̀ lé lórí. Lójú ara rẹ̀ ni ìdíṣẹ́ jáde lára rẹ̀. Ìgànná ilé ló padà wó pa. Omi lọ sọ́dún méje kó fi dùkó sílẹ̀. Òjò sí gbogbo ilé rẹ̀. Ẹ sì sọ ní dọ́dọ̀ rẹ̀ mọ́. Kí ìgànná tó ṣẹ́lu. Ipe èèyàn kan lè ṣe kàkàn kéwì òun gbé irọ́ náà ẹ pa o. Kò sí dáríjì ẹ̀ṣẹ̀ ní sá òkú. Mo fẹ́ kọ́ ọmọ rẹ. Kò sí dáríjì ẹ̀ṣẹ̀ ní sá òkú. Ẹ jẹ́ á gbé sókè nílé agbára ń bì yìí mò ń bọ̀. Tèmi kápá Ibrahim gbèsè wọ̀lúwà. Toplotech rédíò ló ń tẹ́. Ọ̀làyé rédíò tó Ounsokutuwowo ẹ wá gbọ́. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tó fẹ́ rí màmá wa nídà kọ́kọ́. Ọ̀rọ̀ ilé ayé yín ẹ ti fà á kò tóra wọn ẹ bá. Ìwé ìgbélú yín wọn ti rántí yín dìpòdìpò pé wọn ò fi lọ yín. Kẹ́bẹ̀ ti bọ̀ mí, ìgbà táyé ṣe àkórí. Àmúbọ́ lórí ọkọ, àmúbọ́ lórí aya. Tó lọ́gbọ̀n ló. Ṣé o ti ń rí àwọn àṣírí tó ń tú pé ńgbà tó o mọ bẹ̀rẹ̀ ayé rẹ? O ò béèrè lọ́wọ́ orí. Ẹgbẹ́ kẹwàá lúwa o. Ẹ
ẹni tó yẹ kó fẹ́ yàwó dúdú pupa ló ń fẹ́ o ẹni tó yẹ kó fẹ́ pupa dúdú ló ń fẹ́ ẹlòmíì ò yẹ kó máa wọ funfun ẹlòmíì funfun ló yẹ kó máa wọ àfi kó máa wọ pupa sáń gbogbo ìgbà. ilẹ̀ Yorùbá tó dé sí. gbogbo ntọ́lọ́wọ́n ọba mi dá wọn ló ní ntọ́lọ́wọ́n ọba mi fi wọ́n ṣe o. torí ẹ̀ mo fẹ́ rí màmá ojú ọmọ ní pọ́n mi. tó ń parọ́. ìwọ kàn sí ìyá nífa pópó ọlá. táyé dé yìí. bó o bá sì ti pè mí èmi náà ó líǹkì ẹ họ́ọ̀pù ìrọ̀rùn ní gbogbo ẹ̀ bá dé. Olódùmarè ló fi ṣẹ́ ràn yà wá. sí Google Play rẹ̀. tógun ẹni bá dáni lójú èèyàn máa fi gbárí ni. wọ́n jẹ́ ń tán. rédíò ní. ìṣẹ̀ṣe ti gbè mí. download. ó lè máa wò pé àfáà yìí sá. táyé. wọ́n jẹ́ ń tán. gbogbo ntọ́lọ́wọ́n bá mi dá dáadáa ni o. lẹ́sẹ̀ wọ̀lú. ó wá kù sí ọ lọ́wọ́ bó o bá ṣe rí bó bá wù ọ́ kó o lò bó wá wù ọ́ mọ́ lò ó. ọ̀lẹ́ rédíò tó Ounsokutuwowo yóò. èmi ti rá àáfàá tó ṣe mí ń jàǹbá rí. ibùgbé. mo rí pásítọ̀ tó ṣe mí ń jàǹbá rí. mo sì róníṣẹ̀ṣe tó gbà mí rí. bákan náà mo róníṣẹ̀ṣe tó ṣèdàkejì ẹ̀ náà. ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ pé bí ìyá wa ti ṣe sọ ẹnìkan ò ní ṣàbúrú kó lọ scot free. ọdún àgbọ̀gbọ̀gbọ̀gbọ̀ máa gbọ́ ní òwúrọ̀ àgbọ̀gbọ̀gbọ̀gbọ̀ máa tún gbọ́ ní ọ̀sán àgbọ̀gbọ̀gbọ̀gbọ̀ máa gbọ́ títí dalẹ́. Toplotech rédíò. ó ti láwájú. ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ ọlọ́run ló yọrí ẹwà fákùkọ tiwa. ìyá wa ẹ pẹ́ fún wa àṣà pẹ̀lú kọrin kìsì tá a bá wá wò ó orí mo fẹ́ kẹ́ ẹ bá wa tànà náà kí náà ń pè lórí gan. orí la bá wáyé orí ẹni nìṣẹ́ sí ẹni sẹ́. mo ní ká béèrè ẹ̀sẹ̀ ìdáyé ẹ lọ ṣe àkọsẹ̀jáyé orí ni ẹ béèrè àkọsẹ̀jáyé ẹgbẹ́ ni mo bá wá ẹ béèrè gbogbo mo lè bá wa lóde ayé òun ni Ifá máa gbé sóde ẹ̀yin gbogbo ọmọ èèyàn ẹ mọ̀jà sínú o ẹ jẹ́ kí gbogbo olúwa pọwọ́pọ̀ ká gbàdúrà pé kọ́lọ́run bá tú Nàìjíríà ṣe ẹ bá gbogbo àgbáyé ṣe èmi ìkẹ́ ọmọ Ọbalẹ́yẹ mo wà nígboro Ìbàdàn tó o bá ti pe nọ́mbà mi gbogbo Ìbàdàn ló mọ̀ mí Ọbabìnrin Ṣàngó táyé ṣe ilẹ̀ Ìbàdàn ìyálódù àwọ àgbáyé ó ètò 33 813 419. nọ́mbà yẹn ló gbọ́ yẹn ìyàwó ẹ bá ń pè lẹ́ẹ̀kan sí i. ó ètò òpó yìí mò ń bọ̀. O 80 33 33 813 813 419. 419. ìyá wa wà nígbà náà lọ́wọ́ báyìí. gbogbo ìjọba ti dé nígboro Ìbàdàn ìwọ pe nọ́mbà mi màá júwe ilé hàn ọ́. o lè pè wọ́n láti lótorí WhatsApp ẹ wọ́n wà nílùú London lọ́wọ́ wọ́n sì ní ọ̀sẹ̀ kan láti lò sí wọ́n wà nílùú London lọ́wọ́ báyìí pé nọ́mbà yẹn fún ìtọ́jú ara rẹ àmúbó obìnrin ló ń dà wọ́n láàmú ó ti wà ń lo èbó ó wá ń fà á kò tóra wọn ìwọ kàn sí wọn àwọn ìyá mi ọ̀kan ní dọ̀ láàmú ni ìgbà tí wọn náà ò ṣe bó ti yẹ kó o ṣe ò ń tọ́jú ilẹ̀ mọ́lẹ̀ ni wọ́n bọ̀ ṣe wọ́n yọ́nú sí ọ ọ̀rọ̀ rẹ ó sì mọ dayọ̀ yóò mọ lọ bó ṣe yẹ kó lọ bó ṣe jẹ́ gangan nìyẹn. tó ìyálóde ọbabìnrin àgbáyé iléeṣẹ́ Toplotech entertainment Toplotech radio adúpẹ́ púpọ̀ pé apèyìn ẹ jẹ́ wa o torí pé ìta gbélé iṣẹ́ ìkalẹ̀ fún àti pàápàá ètò yìí Ounsokutuwowo ni pé a fẹ́ máa tàn mọ́lẹ̀ sí àwọn tó ṣókùnkùn sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn torí pé wọ́n ti fi búrẹ́dì kó ọ̀pọ̀lọpọ̀ lómi ọbẹ̀ jẹ pàápàá àwa tá a wà ń lo èbó yìí àti ẹ̀mọ̀ ẹlòmíì ò ní òun ti fogọ́ òun ti fodò òun ti kọjá Red Sea wọ́n bá ṣaàgùn sóhun kò lè mọ́ òun ṣùgbọ́n nílùú London nílùú òyìnbó gan-an pásítọ̀ tó gbẹ́mí lé àáfàá tó gbẹ́mí lé òun gan ṣàṣì ọ
ó rí mi gbọ́ babaláwo tó gbẹ̀mílé babaláwo náà ń bẹ nílùú London òun náà ń ṣàṣọ so wá rí wípé àfi kó o mọ̀ dira bó o ló ṣe wá dira mọ́ jẹ́ ń tán bá a ṣe ní wòlíì èké ta ní pásítọ̀ èké ta ní àáfàá èké bẹ́ẹ̀ náà la ní babaláwo àwa láwọn babaláwo tòótọ́ náà lára àwọn obìnrin takuntakun abiyamọ tòótọ́ ìyá wa ọbabìnrin Ṣàngó Àgbáyé lára obìnrin takuntakun abiyamọ tòótọ́ ni wọ́n wà ìwọ kàn sí wọn pé nọ́mbà yẹn ó rí wípé ẹ ń bá mojú ògùn Ọlọ́run ní pobì nírè tótó ìyá wa ẹ kò wá jẹ̀pẹ́ tó tábà wá wò ó ẹ lórí orí làbá bàbá fò sà sílẹ̀ ògùn ló lọ́jọ́ kan ìpọ́njú ṣe borí ẹni ló lọ́jọ́ gbogbo ìyá wa wọ́n ní kò sí bá a ṣe lè ṣe kórí ó mọ́ mì bó o lè yàn ó ṣe rí ilé ayé gbé téèyàn ó rẹ̀ yọ̀nú àwọn àgbà. èèyàn á lò náà ni èèyàn á bọ orí á gbọ́ èèyàn á bẹ ayé á gbọ́ téèyàn bá ti bẹ ayé káyé gbọ́ kàn bẹ orí kórí gbọ́ pàápàá gan èèyàn fúnra rẹ̀ ẹ̀ mọ́ síra rẹ̀. kéèyàn fúnra ẹ̀ mọ́ síra ẹ̀ bó o lè yàn lè síra ẹ̀. ọmọ olè nínú ilé wà báyìí ìfàdùn ẹ̀bọ nínú ilé rẹ̀ á ti sọ fún pé àwọn ti gba nǹkan o àwọn ò ṣe nǹkan kan bẹ́ẹ̀ o àwọn ò ṣe nǹkan bẹ́ẹ̀ tó jẹ bẹ́ẹ̀. olòmíràn ọjà ni a ní wọn ò ṣe nǹkan tó jẹ bẹ́ẹ̀ ọmọ rẹ̀ lé kú lọ. ẹ̀yin ẹ wò ó tí o bá rí ìgbẹ̀yàn ilé olòmíràn a ti tẹ́lẹ̀ èèyàn tó wà níbẹ̀ a ti kú sára kọjá fẹ́rẹ́fẹ́rẹ́ náà kù àdúrà nínú náà máa gbà ó kì í ṣe pé wọ́n máa wọlé kì í ṣe pé wọ́n máa wọ̀nà orí mi ní èrè rù rárá kẹ́bàdé ti gbé un lérí ẹ̀jẹ̀ o bẹ́ẹ̀ ni orí mi ní iṣu ní kẹta ó lè máa ta súwìtì orí mi rẹ àwẹ nǹkan jẹ́ títí láyé kẹ mọ̀mọ̀ débẹ̀ o òun la jòkó tí nígbà bá pawó ọmọ àpásárí jáde àpò. kò ní lákòójọ. kò ní lákòójọ olòmírì bínú ikú lé lórí olòmírì á bínú kú ọlọ́mọ pàṣẹ ìdá. àmì àṣẹ. àgbà òun ló tó rò ó gbà. wọ́n ní ìyẹ́ òun lábíyamọ fi ń gbọ́mọ Ọlọ́run níjọmọ ti àjábọ̀ o orí ìdí a ò ní burú o. àṣẹ. ṣé wọn ọ̀gá mi. ọ̀dà ìyá wa àròjọ musolókun a ti lo wákàtí kan lórí ètò yìí gbáko mo sì mọ̀ pé ó ti yé àwọn èèyàn gbogbo ọmọ káàárọ̀ òjíire ẹ tẹ́tí inú ẹ láti inú kẹ́ ẹ gbọ́ o ẹ láti inú kẹ́ ẹ gbọ́ àwọn ìyá wa wọ́n ti fi yé wa níbẹ̀rẹ̀ ètò yìí wípé ẹ gbọ́ o ilẹ̀ káàárọ̀ òjíire ibẹ̀ ni gbogbo nǹkan ti ṣẹ̀ wá o kì í ṣe pé láti Ísírẹ́lì àbí láti kíní o wọ́n wá fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ ni o wọ́n sì ti jẹ́ kó yé wa lórí ètò yìí wípé obìnrin la kọ́dá o wọ́n tún tẹ̀síwájú gbogbo àwọn òjíṣẹ́ tọ́lọ́run rán àwọn áńgẹ́lì náà wà tọ́lọ́run rán nínú ìṣẹ̀ṣe tó jẹ́ pé wọ́n ní ìyá wọn ní bàbá ẹ̀mí ni wọ́n spiriti ni wọ́n lásán ò lè rí wọn o bẹ́ẹ̀ náà ni àwọn ènìyàn wà tọ́lọ́run dá tó jẹ́ àwọn tí wọ́n ṣàdésà àwọn ni wọ́n ń pè ní ẹni orí ṣàdá torí ẹ̀ Ọlọ́run ọba yóò fi gbogbo wa mọ̀nà o Elédùmarè yóò fi wa mọ̀nà kò ní í mọ̀nà o wọ́n ní bẹ́ẹ̀ èèyàn bá gbàgbé ilé ẹ má jẹ́ àtanra wa o ẹni tó gbàgbé ilé àjẹkùyà ni ó jẹ o èmi ò ní rí jù báyìí lọ ìyá wa àwọn náà fẹ́ jàǹfààní àṣẹ ń bẹ lẹ́nu yín èyí tẹ́ ẹ wí fún Ọọ̀ni of Ifẹ̀ bàbá wa Ọ̀jájá ó ń ṣe bẹ́ẹ̀ bàbá ń lò gbà á lọ
ẹ̀yin náà ẹ fẹ́nu àṣẹ gbàdúrà fún ilé-iṣẹ́ Toplotech entertainment Toplotech radio ká máa lo òkè ká sì kí owó ńláńlá kí ilé-iṣẹ́ yìí kó gbèrú kó tóbi ju bá a ti fẹ́ ó tóbi lọ. Ó gbọ́dọ̀ gbèrú ni. Àṣẹ. Yàrá ara mi níṣẹ́ gbọ́dọ̀ tí ó gbèrú ni. Àṣẹ. Orí gbogbo kó dìde sókè lóní kó náà dúró ajé gbèrú ni. Àṣẹ. Àṣẹ. Ẹ ní ṣubú. Àṣẹ. Ẹ máa lọ òkè ni. Àṣẹ. Gbogbo tó tó tàjẹ́ ni wọ́n á kọjú retí ni. Àṣẹ. Àṣẹ. Gbárùmọ̀lẹ̀ ẹ̀dùnkọ̀ tó á kọjú retí ni. Àṣẹ. Àṣẹ. Gbárùmọ̀lẹ̀ ẹ̀dùnkòtì á kọjú retí ni. Àṣẹ. Ẹ̀ka ẹlẹ́gbẹ̀dẹ̀ gbárùmọ̀lẹ̀ wọ́n á kọjú retí ni. Àṣẹ. Àṣẹ. Torí ojú ire náà fi wowó o. Àṣẹ. Ojú ire náà fi wé ìjìdá ìlẹ̀kẹ̀. Àṣẹ. Ojú ire náà fi wo nílí ojú ire láàwò. Àṣẹ. Àṣẹ. Ẹ̀mí ṣubú ara o. Àṣẹ. Ẹ̀mí ṣubú ẹ̀mí o. Àṣẹ. Àṣẹ. Òkúlò olùlànà alánà ní dalẹ́ o. Àṣẹ. Àṣẹ. Ẹ̀mí títí kótó ọ̀sẹ̀ ká. Àṣẹ. Àṣẹ. Orí mi ní gbàbọ̀. Àṣẹ. Mo ní ó kéré ó tóbi ẹ̀ ní rẹ́jọ́. Àṣẹ. Àṣẹ. Ẹ̀sìn mi rí dààmú o. Àṣẹ. Mo wá fi gbogbo Nàìjíríà lé aláwí pé gbogbo gbárùmọ̀lẹ̀ lọ bá túnṣe o. Àṣẹ. Ẹ̀ta ẹlẹ́gbẹ̀je gbárùmọ̀lẹ̀ kẹ́ lọ bá túnṣe o. Àṣẹ. Ọ̀jájá tù mo tún fẹ̀rẹ̀ kàn wí sí ọ yí pé àti apẹlẹnu kéṣekéru. Torí kéyìn iwájú bá ti géran èrì kì í gbà ní o. Gálè kun àìfẹ́ dùn o. Tọmọdé bá mọ̀ṣẹ́ mọ́ ní ọṣẹ ni o. Lágbà bá mọ̀ṣẹ́ mọ́ ní ọṣẹ ni o. Ìlú ògbà ọ̀nà ìgbà mi ṣe ní àrà gbà o. Ẹ̀rí tí wọ́n bá ti wọ́ yín bẹ́ẹ̀ jẹ́ ọ̀nà ẹ̀rọ ni eré adamọ́ mẹ́tẹ́ẹ̀tì tọrọ ẹ̀ sọ́la fún òní ti tẹ̀ tó yìí láéláé. Gbogbo wọn bá ṣe láyé àṣegbé ni. Ẹ ṣe mi púpọ̀ o. Ẹ pẹ̀ fún wa o. Ẹ pẹ̀ fún wa. Ó dà o. Ìyá nífà Pópó Ọlá Bọ́láńlé àwọn náà fìlú London wọ́n fi ṣe gbogbo àwọn ló ń translate gbogbo ẹ̀ ṣé wọ́n sì wà ń bẹ̀ ok àwọn náà ti kúrò lójú òkú kódà ìyá wa a mọ̀ rí yín bá o àjíǹde ará ò mọ̀ jẹ́ o ẹ bá wa dágbére fáwọn aráalé ẹ bá wa dágbére fáwọn aráalé à ń kó lórí ètò. Mo ṣe wá ń bí Toplotech. Mo fẹ́ kẹ́ ẹ bá wa dágbére fáwọn aráalé ká tó mọ̀ ọ́ lọ ni. Thank you all for joining up on the show. May you all be blessed as you join. This show cannot just be in part 1. We'll still have a part 2 where you will all come and join us, hopefully before my mother leaves in a couple of days. May Shango, Jakuta, Kabiyesi, Arabambi, no loju, no lena kata, yeri, yeri, pe Shango, Bakoma, Bebolo. May Shango bless you all. May all the Igbabarumale bless you. Ashe. Concerning everything of your household that is breathing and one that is not breathing, may Ifa continue to guide you all. Ashe. May the Rumales continue to be with you. Ashe. May you never know the graves of your children. Ashe. May you never use illness Ashe. to be your portion. Ashe. May Ajay reside in your home. Ashe. May you be able to send Ajay on errands. Ashe. It shall be well with you all. Ashe o, Ashe, Ashe wa. Ó dà o, ó tún dijọ́ mi ọjọ́ rẹ o. Ariwayo náà ni tiwọ́ mọ̀ jẹ́ àníbáráyé fọwọ́ tì. Gbogbo ojú tó wò mí, ojú tẹ́ fi wò mí ò ní fọ́ o. Etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Àlàáfíà ara yín ò ní di fíafíà o. Bọ́ bá wá ń fi góòlù dáṣọ ẹ̀wọ̀n, àní rówó ra o. Iyekíye tó bá ń taṣọ oríire, ìrọ̀rùn ló máa bá dé o. Ó tún dijọ́ mi ọjọ́ rẹ o. Ire o, ire kàǹkà. Tèmi kápá Ibrahim gbèsè wọ̀lúwà. Gbogbo pàṣẹjì ló ń tẹ́. Ọlárédíò tó sọ kùtù ọ̀wọ̀ ẹ wá gbọ́. Tèmi kápá Ibrahim gbèsè wọ̀lúwà. Gbogbo pàṣẹjì ló ń tẹ́. Ọlárédíò tó sọ kùtù ọ̀wọ̀ ẹ wá gbọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti pọ̀ mi, ìgbà táyé ṣàǹkó ní bẹ́ẹ̀ ṣàgbá. Lóní jẹ́ báwọn ìlà tí ó lọ́gbọ̀n ló. Bródà ti bá polówó ọjà fún ẹgbẹ́ fún. Tèmi ká fẹ́ gbẹ̀gẹ̀ wẹ̀lúwà o.
Toplotech rédíò ló ń jẹ́ online rédíò tó ń sàkútù ọ̀wọ̀ rẹ̀ ó ẹ̀ máa gbọ́. Orin lóríṣiríṣi ìtàn àṣà ilẹ̀ Yorùbá